pàtó kò dédé àkókò yìí níbikíbi tí ẹ ti láǹfààní àti máa wò mí, ẹ ti láǹfààní àti máa gbọ́ mi níbikíbi tí afẹ́fẹ́ kìíní ń fẹ́ dé. Àánú Ọlọ́run alààyè ò ní fi wá sílẹ̀, ìbànújẹ́ ò ní jẹ́ ìpín wa lágbára Ọlọ́run. Mo kí n pé ẹ kú iṣẹ́ kú àtàárọ̀. Ọlọ́run Elédùmarè yóò dé iṣẹ́ gbogbo wa ládé, ìbùkún àti èrè tọ́pọ̀ rẹpẹtẹ Ọlọ́run ó fi sí orí iṣẹ́ wa. Àní ṣe lásán, àní dààmú, àní gbára lugi láṣẹ Èdùmàrè. Àkàndá ọ̀rọ̀ Awikonko ló kọ́ mi. Fẹ́ni tí ẹ̀sẹ̀ ń wò mí fún ìgbà àkọ́kọ́, Àjàó Àrórè, Awikonko á sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Màmá gbé bọ́ ọlọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Ẹ̀kẹ́ ni mi ò máa dúró fọ́ ti lé gbẹ̀ngbẹ̀ng. Òtítálé ni mi ò máa rẹ̀rù mọ́ sọ. Ayére ni mi ò máa yẹkuyẹku, ọ̀gẹ̀dẹ̀ ni mi ò máa yẹdòyẹdò, yín tó ń fún pin bí ẹ̀gbọ́n òwúrẹ̀ ọmọ yẹnuyẹnu. Ṣẹlẹ̀ méjì mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, pápápá náà ni wọ́n ṣe é. Pápápá tí wọ́n ṣe ń lẹ̀ pápá. Oriyomi NEM3SIS àti ọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Borno tí wọ́n reintegrate Boko Haram sáwùjọ. Ìjọba ní àwọn ti reintegrate more than 10,000 Boko Haram sínú àwùjọ wa padà. Ìbéèrè sáré wá sọ́kàn mi pé mélòó làwọn tí ń bẹnu Boko Haram gan tẹ́lẹ̀ tí wọ́n ipò tó bẹ́ẹ̀? Kí ni wọ́n ń jẹ, kí lè rí wọn? Kákan dá lóru, kákan dáná sun lú, kákan fẹ̀mí àwọn èèyàn ṣòfò, kákan ju àdó olóró, kádé àdó olóró mọ́ra, kágbẹ̀mí ara ẹni. Mo ní ṣé lẹ́yìn náà ni wọ́n ń pọ̀ lé lórí, bó ni wọ́n ṣe ń dára pọ̀, kí ni criteria tán fi ń gbọmọ ẹgbẹ́? Ṣé Boko Haram ń ta fọ́ọ̀mù ni? Ṣé wọ́n ní bẹ́ẹ̀sì táwọn èèyàn ó ti lọ bá wọn pé mo fẹ́ darapọ̀? Àbáwọn tán jọ kóra wọn jọ láti bẹ̀rẹ̀ náà ni wọ́n sì jọ wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè yìí ní ń tawọ́ tasẹ̀ níkàn. Eléyìí tó tún wá dà bẹ́ẹ̀ náà ni wípé ṣé kò sí òfin ìfìyàjẹni tọkàn Boko Haram rárá ni? Kí ló dé tó jẹ́ wípé à ń pádọ̀ wọn, à ń reintegrate wọn sáàrin àwùjọ wa? Àwọn kan ń bẹ tá a dàpọ̀ máwọn ọlọ́pàá, àwọn kan ń bẹ tá a dàpọ̀ máa iléeṣẹ́ ológun. Lóòótọ́ bó bá jẹ́bi torílẹ̀-èdè ti dáa, nta àkọ́kọ́ ronú kan náà ni pé àwọn tí wọ́n ti use mọ́bọn, tí wọ́n ti mọ bọ́n ṣe ń lò bọ́n, wọ́n máa dó olóró lò. Kí náà ni wọ́n mọ̀ ṣe láàrin àwùjọ? Àti jìnnà síbọn yóò nira fún wọn. Ẹja fi wọ́n síbi tí wọ́n ti mọ ríbọn lójoojúmọ́. Ṣùgbọ́n ẹni tó má dáadáa ní tó fẹ́ bẹ̀yàn lórí tá a gbàdọ̀ ọwọ́ ẹ̀ látẹ̀yìn, ẹ̀mí ìpààyàn nú ẹ̀ sá ti gbà á. Ṣé lóòótọ́ ń làwọn tá a dàpọ̀ sáàrin àwùjọ yìí ni wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn? Wọ́n dẹ̀ ti kọ̀ọ́lẹ̀, wọ́n dẹ̀ ní lọ́kàn pé àwọn ò ní padà sínú ibi, ajá wọn ò ní padà sínú ibi wọn mọ́. And again, kí ni ìjìyà tó wà fẹ́ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ tẹ́lẹ̀? Ibi tẹ́mi ti níṣòro pẹ̀lú wọn nìyẹn. Kí lẹ̀ṣẹ̀ tó wà fún, kí ni ìjìyà tó wà fún ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ tẹ́lẹ̀? Wọ́n ti pa lógúnlógún, wọ́n ti pa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Wọ́n ti dọ́mọ lóró, dá baba lóró, dá ìyá lóró. Sọmọdé aláìní baba, sọmọdé aláìní ìyá. Sọ baba àti ìyá dá láì lọ́mọ láyé mọ́. Àwa lọ àwa bọ̀ àwa la dáríjì wọn, a dá wọn padà sáàrin àwùjọ, a rehabilitate wọn, a reintegrate wọn. Irú orílẹ̀-èdè wo la bára wa? Irú orílẹ̀-èdè wo la bára wa? Ìyẹn ló jẹ́ kí mi ó béèrè wípé ṣé kò sí ìjìyà fún ẹ̀ṣẹ̀ tiwọn? Pé ọmọ ọba ni wọ́n, àṣẹmọ́lù, ẹran baálé, táwọn bá ṣe àṣegbé ni, àjẹmúrá, àjẹmúlánu ńlọrọ̀ tiwọn. Eégún wọn ní baba nígbẹ́jọ́, bó ṣe wù ni yóò jìjà gbòòrò. Kò sí wàhálà o, ọmọ káàárọ̀ òjíire. Ẹ̀yin lọ̀rọ̀ mi kàn jùjùjù, torí wípé òkú tí kìí ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀, wọ́n reintegrate wọn sáàrin àwùjọ. Pàpà síbẹ̀síbẹ̀ náà
àwọn tó sì kú lẹ́nu ẹ̀ wọ́n pọ̀ jọjọ. ok bí wọ́n bá ti wá kó lókè ọya ìsàlẹ̀ ń bí wọ́n ń darí bọ̀ àwọn ẹ̀yà Ìgbò ó sì rójú olóró sí ń tọ̀dọ̀ wọn tó fi sọ pé lébi ọ̀pọ̀ mọ́ rí ta ní òdòrí kọ̀ náà bẹ̀ àfẹ́ntọ́ jẹ yẹn tán láyé tí ń wọ́bẹ̀ rọ̀rùn àwọn eléyìn battle ready ni wọ́n ṣe tán torí tí wọ́n fojú wọn rí lẹ́nujọ́ mẹ́ta yìí wọ́n múra lẹ̀dẹ̀ wọ́n ẹ̀yà Ìgbò ọ̀dẹ̀gbẹ̀sán I trust them ẹ̀yà Yorùbá nìkan náà ni ńlẹ̀ ro ń bà mí lé lórí kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó pe iye wa padà kí ran ọ̀ràn wa létí káwéré pèpè ó pé iye wa padà kéje ogbè ó gbé iye wa kò wá kéwé àfiyèdé kó fi iye wa dé wa nú kárántì báwọn bàbá wa ṣe láyé àtijọ́ táwọn Fúlàní afìjàgbalẹ̀ òfin láǹfààní àti rílẹ̀ wọn gbà lẹ́yìn ti Ìlọrin tí wọ́n gbà wọ́n sì ní tó ti Ìlọrin tẹ́ gba náà ní ẹ fọ́ mú o ṣe rí ìlú tó kù àyọ̀ǹda ọ̀dà I haven't said that. ọ̀rọ̀ tí Oriyomi Hamzat kí ló Oriyomi ṣe n ó play ọ̀rọ̀ ẹ̀ kí n tó sọ gbólóhùn méjì tí wọ́n sọ lé lórí. wọ́n ti di primary nípínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ accord Oriyomi ò wọlé kì í dẹ̀ ṣe failure kò fẹ́ẹ̀lì ó dánra wò kò sàì láwọn ẹni tiẹ̀ so lélẹ̀ tó túmọ̀ sí wípé ìgbìyànjú ní sátọ́kùn fólóríire kì í wọlé bá látẹ̀tẹ̀rẹ̀ àfilọ̀ lórun orí kẹ̀kẹ́ àfọkànsí ló lè jíjà gbogbo ń tẹ́dá bá ti ní ìkápá láti gbìyànjú náà ní ká gbìyànjú ẹ̀. Oriyomi wá sọ̀rọ̀ nípa àwọn kan tí wọ́n lé àwọn ajínigbé tó jí èèyàn gbé wọ́n sì láǹfààní láti rí àwọn èèyàn tí wọ́n jí gbé gbà padà ṣùgbọ́n lójú ọ̀nà ibi tí wọ́n ti ń lọ ẹ̀tà tí wọ́n kó dání ọ̀tán ẹ̀tà tán lé ẹlẹ́ta ẹ̀tú tán lé ẹlẹ́tù àyà tán lé aláhàyà àwọn wà máa fọwọ́ fìfo lé àwọn jàǹdùkú ìlọbí sáwọn ò ní sẹ̀mí ara àwọn légbodò wọ́n wá pe àwọn bíi méjì nínú àwọn tí wọ́n jọ ń lọ ẹ̀yin ó yẹ wá lọ gbòòrò owó rèé ẹ̀rì rẹ̀ ta àbọ̀n wá. bí àwọn ọlọ́pàá bá sọ wípé àwọn ò mọ̀ wípé àwọn èèyàn ń ra ọta àbọ̀n wọ́n fi ṣèkà ni bẹ́ẹ̀ ni mo sọ wọ́n fi ṣèkà ni ìwà tí ò sì dáa ni because vigilante ń bẹ ń lù ọdẹ ń bẹ ń lù oríṣiríṣi àwọn security agents ń lọ wà láàrin ìlú wọ́n lo nǹkan ìjà olóró wọn ó lò bàn ojú òfurufú kọ́ ni wọ́n ti rọ́ta àbọ̀n tí wọ́n ń lò yes ojú òfurufú kọ́ gbogbo àwọn ibi tí wọ́n sì ti ń tọ́ta yìí làwọn ọlọ́pàá mọ̀ gbogbo àwọn ibi tí wọ́n ti ń tọ́ta yìí làwọn ọlọ́pàá ti ń jẹun irọ́ ò dáa ẹni tí ń pa ọ̀ lálàáfíà so àwọn tí ó lọ ra àyà nígboro wọ́n bọ́ gboro wọ́n lọ rà á wọ́n rà á tán wọ́n wá ń padà lọ sínú igbó láti lọ bá àwọn tó kù wọn fortunately enough àwọn tí wọ́n ń wá lọ àwọn ajínigbé ńgbà tí wọ́n rí pé àwọn ọdẹ tí ń bọ̀ yìí pọ̀ àwọn yọ̀ǹda ẹni tí wọ́n jí gbé wọ́n fẹsẹ̀ fẹ́ wọ́n rí ohun tó ń gbà padà mú wá sáàrin ìlú káwọn tó tiẹ̀ lọ rọta ó tó dé gbàtà àwọn tó lọ rọta káwọn tó padà sínú igbó àwọn ọlọ́pàá pàdé wọn wọ́n arrest wọn wọ́n mú wọ wọ́n arrest wọn wọ́n mú lọ sí station
ọdẹ ni wà kíní kankan igbádogóje àwọn ọlọ́pàá yóò fún láǹfààní àti sọ̀rọ̀. So Oriyomi jáde láti sọ̀rọ̀. So èmi náà wá ní ọ̀rọ̀ eléyìí Oriyomi ò dẹ̀ sọ̀rọ̀ tó bad. Nítorí sọ ni pé kí wọ́n investigate wọn tí wọ́n yìí bá sọ dẹ. Ọ̀sẹ̀ tó bá wu iléeṣẹ́ ọlọ́pàá ní kí wọ́n fi wọ́n gún. Ṣùgbọ́n bí wọ́n bá ti jọ́ dẹ kí wọ́n má wulẹ̀ dáwọn ẹni ẹlẹ́ni dúró dàbí alára. Wọ́n má jẹ́ kí wọ́n pẹ́ níbi tán wà. So wọ́n ń bọ̀ láti wá play ọ̀rọ̀ Oriyomi Hamzat. Oriyomi ọmọ Amusa bí àṣà ọ̀rẹ́ wa kan. Níbàdàn lónìí wọ́n tún mú ẹnìkan tí wọ́n kẹ́fi pé fòdéǹdé ọ̀kẹ́ alọ́kó lóhun kígbe ni ká tó wí á tó fọ̀ ìjọba tún ti gbé katakata débi ilé ẹ̀ wọ́n tún ti bì eléyìn náà lulẹ̀. ẹ mọ́ bí lulẹ̀ tó bá sá ti jẹ́ pò ń lónìí eléyìn ò nira. Bá a ṣe lè pa orú àwọn ajínigbé olè alọ́kó lóhun kígbe tán láàrin ìlú náà nù. Because gbogbo ọ̀rọ̀ tí wọ́n fọ̀ ní èrú kó jọ tàbá bàjẹ́ lójú ayé wọn. Ọkàn ẹlòmíì tó bá fẹ́ ṣiṣẹ́ bí yóò ti rò wípé bóun bá gúgú ṣe náà bọ́wọ́ bàbá òun gbogbo ohun tóun bá fi kó jọ náà ni yóò bàjẹ́ tán lẹ́ẹ̀kan náà. So eléyìí jẹ́ ntèmi náà rí mbẹ̀ náà pápápá ńlá ṣe ẹ dákun bẹ́ẹ̀ ṣe ń wọlé òun mo ń fi Ọlọ́run Elédùmarè bẹ̀yìn ni àkàndò ní mú yín lọ́wọ́ ẹ ní fọwọ́ yín gbòkú ọmọ lágbára Ọlọ́run nǹkan rí dáadáa ẹ fi gbọ́ ọmọ jó ẹ fi bọ́ ọmọ kẹ́mọ lágbára Ọlọ́run ẹ fi gba pound sterling ẹ fi gba euro ẹ fi gba dollar ẹ fi gbowó ńláńlá ajé ńláńlá iṣẹ́ ńláńlá lágbára Ọlọ́run ẹ bá ń share program yìí mi ní wáyé God bless you all. Now pápápá ẹ já bẹ̀rẹ̀ lórí Oriyomi Hamzat. Sorry. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lénìí ní ìjọba àbílẹ̀ Ìtẹ̀síwájú agbègbè kan tí wọ́n pè ní Kọ̀ọ̀mù. Wọ́n jí èèyàn kan gbé ní àwọn aráàlú yẹn àwọn ọdẹ wọ́n bá ṣe bí akin wọ́n ṣe dáadáa wọ́n bẹ́ síta wọ́n wọnú igbó lọ wọ́n bẹ̀rẹ̀ sí ní lé àwọn ajínigbé lọ. Òní ni mò ń sọ òní wọ́n bẹ̀rẹ̀ sí ní lé àwọn ajínigbé yẹn lọ wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Àwọn yẹn jẹ́ òríjínà Yorùbá òun ni àwọn ọdẹ tí wọ́n wọnú igbó tẹ̀lé àwọn ajínigbé. Bí wọ́n ṣe ń yìnbọn làwọn náà dàbọn padà. Ṣẹ́ẹ̀sì wàá mọ̀ pé ìbọn tiwọn kò dàbí ìbọn àwọn ajínigbé. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nígbà tí wọ́n fi dé ọ̀dọ̀ àwọn ajínigbé wọ́n rí ẹni tí wọ́n gbé wọ́n rí wọn jágbà. Ṣùgbọ́n wọ́n ti rí ká tó débẹ̀ ọ̀tá ti fẹ́ tán lọ́wọ́ wọn. Wọ́n wá ní kẹ́nìkan padà wá nù wọn kó lọ síbi tí nẹ́tíwọ̀kì wà. Wọ́n wá pe ìlú pé ọ̀tá ti tán ọ̀tá táwọn kó lọ ti tán o kí wọ́n bá wọn wá àwọn ọmọ kan kí wọ́n gbé ọ̀kadà kan lọ bì kan ládùúgbò yẹn kan lọ bá wọn ra ọ̀tá wá. Àwọn sì tún jagun lọ. Wọ́n rí ọ̀tá lóòótọ́ wọ́n ra ọ̀tá. Ìgbà tí wọ́n ọ̀tá tán wọ́n bọ́ sórí ọ̀kadà wọ́n bọ̀. Wọ́n àti dé ìlú padà ọwọ́ àwọn ọdẹ ti tẹ ó ti tẹ ẹni tí wọ́n jí gbé. Wọ́n sá padà bọ̀ àwọn ajínigbé náà sì yìnbọn sí wọn. Wọ́n ti wá ní kíkan nu wọn kó máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà tiẹ̀ kó tètè rí ọ̀tá gbà. Ṣùgbọ́n wọ́n sàmú ẹni yẹn wọ̀lú. Ìgbà tí wọ́n fi mú wọ̀lú àwọn ọlọ́pàá ti dá ọ̀kadà tó gbé àwọn tó lọ rọta dúró lójútọ́ lẹ́ránṣẹ́ ọ̀tá wọ́n ti dá wọn dúró ọlọ́pàá mú wọn. Níbo wọ́n ti rọta ẹ máa rọta kátírìjì ọ̀tá tí wọ́n máa ń rọ sínú nǹkan ti báwò kóòkó làwọn gbé tó bá ti jáde lẹ́ẹ̀kan wọ́n sẹ́ẹ̀fì míì sí méjì mọ́ lẹ́nu méjì wọ́n fi méjì sí ọ̀tá àgbọn kátírìjì yẹn ọlọ́pàá mú wọn ọlọ́pàá kó wọn wọlé. Àwọn ẹ bẹ̀rẹ̀ sí ní pe àwọn ọdẹ tó rán wọn ṣẹ́ àsìkò yẹn làwọn èèyàn ju ilé ìtùkú wọ́n ti mú ẹni tí wọ́n gbé o wọ́n ti mú o. Àwọn onítọ̀hún mọ̀ pé fóònù wọn ríǹgì débi tí wọ́n pick ẹ̀ on time tí wọ́n lè sọ fún wọn pé ok ibo lẹ́wà ẹja wa báyìí o ọdẹ ni wọ́n o àwa lára wọn ń ṣe o báyìí kàṣà báyìí káwòdì o iṣẹ́ la fi ṣe o. Wọ́n rí kọ́ọ̀lù wọn gbé náà fi dé tọlọ́pàá. Bàtà àwọn ọdẹ dé náà àwọn táwọn ń ṣe kọ́ wọ́n wo kọ́ọ̀lù wọ́n rí báwọn rí miss call wọn tó pọ̀ wọ́n pè wọ́n ọlọ́pàá ló gbé àwọn ọdẹ wá kóra wọn lọ tọlọ́pàá pé a
àti rẹ́ẹ̀lì mú ẹni tí wọ́n jí gbé ní àti lọ rescue ẹ̀ ṣùgbọ́n àwọn ọmọ tá a ránṣẹ́ lẹ mú ọmọ tá a lò fáwọn tá a fẹ́ lọ tá a tán lọ wà wàrà ní ọ̀rọ̀ tá wà àwọn ọmọdé nì àwọn ọlọ́pàá ò fi wọ́n lẹ̀ wọ́n ti gbé wọn wá bàdàn báyìí. ọlọ́pàá ò fi wọ́n lẹ̀ wọ́n fi agídí gbé wọn wá bàdàn. gbogbo àwọn nǹkan yìí láwọn ìlú tó nítumọ̀ understanding àmọ́ wà. iṣẹ́ ọba náà lọ́pọ̀lọpọ̀ gbà ó gbẹ̀sọ̀ ó sì bọ́gbọ́n. àwọn ọlọ́pàá tó mú wọn ìwádìí kékeré wọn lè ṣe. pẹ bá tún dé ọ̀pọ̀lọpọ̀ ń táwọn ọlọ́pàá fi máa ń gbé èèyàn wá bàdàn lóòṣogbo nǹkan owó ò tètè jáde ń bẹ̀ ni. owó ò tètè jáde ń bẹ̀ ni. tó bá tètè jáde ń bẹ̀ wọ́n panẹ́ sójú ọ̀nà bíi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ èèlò lẹ́ fún wa pé a ṣe máa fún yín lówó ọ̀dẹ ni wà náà iṣẹ́ tá a wá ṣe ságbowó ẹ̀ ni ṣe bá wá rescue èèyàn ni ojúṣe yín la gbà ṣe náà ṣe yín la gbà ṣe ẹ mọ òfin àbí kò sí wàhálà ẹ dẹ̀ máa dé Ìbàdàn ń táwọn ọlọ́pàá yẹn máa bá débẹ̀ nìyẹn because nígbà tí gbogbo ọdẹ ti wọ́ débẹ̀ ó yẹ kó understanding ọ wà problem tá a máa ń ní náà làwọn tó bá jẹ́ Yorùbá ọmọ ẹgbẹ́ wa Yorùbá àti wa àwọn náà máa ń jẹ́ ṣòro tí wọn ò kí ń fẹ́ ní understanding ọ̀pọ̀lọpọ̀ owó táwọn èèyàn dẹ̀ ń kó jọ yìí náà at the end of the day kí ni wọ́n fi ń ṣe kí ni padà ń dà fún wọn kọ̀ọ̀ká náà làpárò wọn padà ń ké wọ́n gbà á wọ́n ó pin at the end of the day nígbà tán bá pin tán tí ọkàn kálukú náà kò ní tó ṣe nǹkan rí kí ló dé tí gbogbo wa ò dó dàsìkò Ọlọ́run mọ́ kí ló dé tí gbogbo wa ò rántí àlùbáríkà lójú ìbùkún Ọlọ́run tí mú ní là láì fi làálàá kún kò sí nínú wa mo sì máa ń sọ títí dọ́là kò sí nínú wa tí wọ́n béèrè pé bó ló ṣe kọ́lé rẹ tí ó lè ṣàlàyé yàtọ̀ sáwọn tó lówó lọ́wọ́ tọ́lọ́ ń bùkún but majority láàrin tiwa ẹ lè bí wá léèrè kára láyé ṣe torí ta bá wò dáadáa kì í ṣe iṣẹ́ wa la mọ̀ ọ́n ṣe tó bẹ́ẹ̀ tá a fi ń kọ́lé tá a fi ń gun mọ́tò ìbùkún Ọlọ́run ló wà lórí ẹ̀ ìbùkún Ọlọ́run àtàánú Ọlọ́run ni máa ń gorí iṣẹ́ ẹ̀dá tẹ́dá fi máa ń rí nǹkan rẹ̀ ṣe kì í ṣe pé ká mọ́nà àlùmọ̀kọ́rọ́ yín mọ́ ká ṣèrú ká lu jìbìtì gbogbo àwọn nǹkan yẹ ọlá tí kì í pẹ́ ni ọlá tí kì í dalẹ́ ni so like I said ẹ̀yin ọlọ́pàá ẹ̀yin agbófinró wa iṣẹ́ yín lẹ̀ ń ṣe o lọ́pọ̀ ọgbà bẹ́ẹ̀ àwọn iṣẹ́ ọ̀hún a máa yọrí sí dáadáa ṣùgbọ́n níwọ̀n bá àgbà tí gbogbo ẹgbẹ́ ọdẹ ti lè wá pé àwa lárán wọn ń ṣẹ́ kò yẹ kọ́rọ̀ ìwó tún délẹ̀ Ìbàdàn wọ́n bá dé Ìbàdàn ní ìsìn náà pátápínrẹ́ ẹ̀ á béèlì wọn náà ni owó ọ̀gá owó tí ó wà á débẹ̀ tí ó wà á ti bẹ̀ jáde lè mọ́ kan ẹ̀yìn mọ́ at the end of the day commissioner of police lè ní understanding kó ní kí wọ́n fi wọ́n lẹ̀ bàbá wa lọ ilé ẹjọ́ tá a rojọ́ lọ tá a rojọ́ bọ̀ táwọn ọdẹ ìbájọ́dẹ tó wà registered àwa gan náà la máa ń ṣera wa àwọn ajínigbé ń kó wa lọ́mọ àwọn ajínigbé ń jí wa gbé ṣé wọn ò tí ì jí ọlọ́pàá gbére ni ṣé wọn ò tí ì jí sọ́jà gbére ni adẹ̀wà ara àwọn èèyàn kan tí wọ́n tún fira wọn jì tí wọ́n tẹ̀lé wọ́n fẹ̀mí lakú ni mẹ́ẹ́n wọ́n fẹ̀mí lakú ni ẹni tí wọ́n lọ gbà padà ta ni bàbá ẹ̀ láàrin àwọn tó lọ gbà wá ta ni ìyá ẹ̀ láàrin àwọn tó lọ gbà wá ta lẹ̀gbẹ́ ẹ̀ láàrin àwọn tó lọ gbà wá ta làbúrò ẹ̀ láàrin àwọn tó lọ gbà wá wọ́n forí lakú fẹ̀mí lakú nítorí ẹnìkan àtúnwá kó dààmú bá wọn nítorí tí ò nídìí bó ọlọ́pàá bá sọ pé òun mọ̀ pé wọ́n ń ta ọta àbọn láàrin ìgboro a jẹ́ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni àwọn tó ń ta náà máa ta lẹ́gálì because àmọ̀tẹ́kùn tẹ́ kó bárẹ̀lì lé lọ́wọ́ ṣé wọn ò ní lu ọta ni sóríṣiríṣi nǹkan báyìí Ọlọ́run yóò ṣàánú wa o Yorùbá ẹ̀jẹ̀ àtẹ̀jẹ́jẹ́ àwa gbogbo ọmọ wa ní wá bàbá tó bá jẹ́ Fúlàní ò ní dá wọn dúró Fúlàní ó yọ̀ǹda wọn kan máa lọ tó bá ti ṣèdè síra wọn. láti kọ́ àrò iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ máa ṣèwádìí dáadáa tó bá jẹ́ pé irọ́ ni tó yẹ pé ṣẹ́wọ̀n pé láàrin wa náà agbódegbà wà fún àwọn tí ń jiyàn gbé tó bá ṣe pé agbódegbà ni wọ́n ẹ má fi wọ́n lẹ̀ ṣùgbọ́n tó yẹ pé ẹ find out pé ọmọdé ni wọ́n lóòótọ́ ẹ dákun ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀
kí a lè encourage àwọn local hunters àwọn ọdẹ wáyé tí wọ́n jà fitafita. Honestly, so tá a bá ti fòrò ẹ̀mí wọn jù wọ́n bá jiyàn gbé lẹ́gbẹ̀ẹ́ ilé èèyàn ńgbà míì ń tọ́ ọmọ yóò mọ wòrán tiẹ̀ ni o yóò sọ̀rọ̀ ẹ̀dí su lọ́la ni o bẹ́ẹ̀ takìtì tẹ́ ìforígúnlẹ̀ yóò sọ pé kọ̀ọ̀kan o. Now ọ̀rọ̀ eléyìí tó gbé mi wá gangan òun náà ni ọ̀rọ̀ tìpínlẹ̀ Borno tí wọ́n tún reintegrate Boko Haram 720 lánàá òde yìí ni o tí ọ̀pẹ́ ni o ńbẹ̀ mo ti wá kàwé pé ó ti lé ní 10,000 Boko Haram tí wọ́n ti reintegrate sáàrin àwùjọ wa. Gómìnà ṣàlàyé ìdí táwọn fi reintegrate wọn. Àwọn Boko Haram tó àwọn náà wọ́n ń búra yìí o wọ́n ń búra fún yìí o wọ́n gbé Kùránì lé wọn lọ́wọ́ sáwọn eléyìí nígbàgbọ́ nínú Kùránì àbí tí Kùránì kan mọ̀ sí náà ni wọ́n ń ṣe. MS Baba kúkú ti sọ pọ̀lọpọ̀ ọ̀rọ̀. MS Baba, I am coming for you o. These are the repentant Boko Haram members swearing by the Quran. Repentant Igbo swearing by the Quran. Àwọn olóṣèlú wá fi Quran búra, wọ́n fi Bíbélì búra, ibi wọ́n fi ń pa wá, ìyà wọ́n fi ń jẹ wá, gbogbo nǹkan ti dorí kodò. Yes, kò sẹ́ni tí ò fi Bíbélì búra nu wọn, kò sẹ́ni tí ò fi Quran búra nu wọn. Repentant Boko Haram ń bo náà ti rí repentant. That they have completely dissociated themselves with any form of religious extremism and wrong ideological belief. We told them to abide by the terms and conditions of the Quran. That is not to go back to any form of violence, not to support the enemy, and to support the armed forces in the ongoing counter-insurgency operation. And they should go back to their community, live with community there, work together, and they should not isolate themselves or form any group. Traditional leaders, heads of paramilitary organizations, and academicians advised the youths to consider their reintegration as a second chance to become useful members of the society, calling on the society generally to continue supporting them by showing understanding, compassion, and acceptance. There were testimonies by some of the former understanding wo acceptance wo pẹ̀lú àwọn èèyàn wo Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Boko Haram members, especially the adverse effect of insurgency on peace, security, and cohesion. All right, now ẹja farabalẹ̀ gbọ́ ilé yìí. Nigeria says nearly 10,000 former Boko Haram fighters have been reintegrated. Authorities in Nigerian northeastern Borno state say nearly 10,000 former Boko Haram fighters have now been reintegrated into society under a government-backed rehabilitation and de-radicalization program aimed at encouraging defections from insurgent group. All right. The announcement came as 720 former militants graduated from a rehabilitation center in Maiduguri, the capital of Borno State, during a ceremony attended by state officials. According to Borno authorities, the latest group brings the total number of former insurgents reintegrated into their communities to 9,680. The program forms part of broader efforts by Nigerian authorities to weaken jihadist groups operating in the Lake Chad region by encouraging fighters to surrender and return to civilian life. Images from the ceremony showed hundreds of former militants gathered at the rehabilitation center, where participants took an oath before being formally discharged from the program. Ngbà tí gọ́ọ̀mẹ̀ntì discharge wọn kúrò ní rehabilitation center, wọ́n fún wọn lówó àbí wọ́n láwọn establish wọn àbí gọ́ọ̀mẹ̀ntì wo ni èèyàn wo nínú gọ́ọ̀mẹ̀ntì ni yóò máa lọ bẹ̀ wọ́n wò ṣé wọ́n mọ ilé wọn, because ní tí wọ́n sọ ni pé tán bá ti kúrò ń bí kí kálukú gba ilé wọn lọ. Mélòó nínú wọn ló padà nílé, ta nínú wọn ló mọ̀nà lé mọ́, mélòó nínú wọn ló lẹ́bí, èwo nínú wọn níjọba padà lọ yẹ̀wò, ṣé gbogbo wọn náà níjọba lórúkọ wọn, tán bá lórúkọ wọn ṣé wọ́n mọ̀ bẹ̀ wọ́n wò, ṣé wọ́n lè lọ bẹ̀ wọ́n wò, ṣé ìlú kan náà wọ́n ti wá. So sáàmọ̀ nǹkan tí wọ́n padà ń ṣe lẹ́yìn tá a ti release wọn, gbogbo nǹkan yìí wà very very dangerous. Bí ìgbà tá a kàn ń
dá ìkòkò padà sáàrin ìlú ta ní kí ẹkùn ọmọ rìn láàrin àwọn èèyàn pé kò sí wàhálà kẹ́kùn ọmọ lọ lọ́tọ̀ káwọn èèyàn máa lọ lọ́tọ̀ tàbí bóyá táwọn èèyàn bá ń fa ẹkùn mọ́ra òun náà lè máa bá wọn ṣeré kọ́ mọ́ pa wọ́n jẹ mọ́ ní tá à ń gbìyànjú àti ṣẹlẹ̀ léyìí níbo ni yóò gbé Nàìjíríà dé à ń béèrè lọ́wọ́ àwọn tí wọ́n jó lórí wa ni o níbo ni yóò gbé wa dé níbo ni yóò gbé Nàìjíríà dé reintegration ẹni tó ti pa àyàn 10 tó ti pa àyàn 20 ọmọ kan bẹ́ẹ̀ bí ó lòun ti pa more than 100 èèyàn irú eléyìí náà a reintegrate ẹ̀ sáàrin àwùjọ ìjọ ọ̀nù bá bí kí lẹni kó ṣe ọmọ tí ò tí ì pógún ọdún Ọlọ́run ràn wá lọ́wọ́. Boko Haram's insurgency which began more than a decade ago in northeastern Nigeria has claimed tens of thousands of people and displaced millions across Nigeria and neighboring countries. Àwọn tá a integrate nìyẹn o tá a reintegrate nìyẹn o àwọn tá a pardon nìyẹn wọ́n ti sọ ọ̀pọ̀ dá láì nílé lórí mọ́ wọ́n dáná sunlé wọ́n pa ẹgbẹ̀lẹ́mùkú èèyàn thousands of people náà ti gbẹ̀mí wọn ní Nàìjíríà àtàwọn ìlú àmúlégbè. Although the group's capabilities have been significantly reduced by military operations, armed factions continue to carry out attacks in parts of the region. Kì í ṣe pé wọ́n yá wọ́n fẹ́ jọ̀wọ́ ara wọn lẹ̀ torí pé agbára iléeṣẹ́ ológun ti ń ká wọn wọ́n ti ń mú wọn ńgbó sì jẹ́ pé wèrè làwọn ti ń mú wọn náà olórí burúkú ẹ̀dá ni wọ́n kò sí tí wọ́n fẹ́ fi mímú wọn ṣe jù pé kí wọ́n yanjú wọn síbi tí wọ́n bá ti bá wọn lọ ṣùgbọ́n gbà táwọn ya wèrè tàbí tọmọ ìyá àwọn kínní náà ń bẹ́ńbẹ́ làwọn yẹn ò fi sọ fún wọn pé ẹ má jà pa wọn ẹ já kó wọn fún ìjọba ni àṣeyọrí wa nu nítorí bá dẹ̀ ti kó wọn fún ìjọba ìjọba ò níyà tí yóò fi jẹ wọn nítorí ẹ kó sọ pé kán lọ dà wọ́n sátìmọ́lé tó wẹ́ Ọlọ́run ṣàánú wọn ṣá. Okay o. Borno State authorities say rehabilitation and reintegration programs remain an important component of efforts to end the conflict and promote long-term stability in communities affected by the insurgency. Borno government, okay, now, the Borno government, under its non-kinetic Borno model approach to tackling insurgency, has reintegrated 720 repentant Boko Haram insurgents alongside 992 spouses and 2,050 children. Àwọn Boko Haram náà gbó wọ́n níyàwó ńlẹ̀ gbọ́ lẹ́nu mi wọ́n níyàwó náà gbó mẹ́ kára èso òkúta àwọn náà gbélé ayé nínú gbóǹbẹ̀ náà wọ́n níyàwó 992 ẹ gbọ́ mi dáadáa wọ́n sì ti bímọ 2,050 gbogbo àwọn eléyìí ni ìjọba rehabilitate papọ̀ Ọlọ́run ṣàánú wa Nàìjíríà into their various communities across the state. The repentant insurgents classified as low risk and minor clients under batch 9 of the program reportedly underwent de-radicalization, disarmament, rehabilitation and skills acquisition training for 3 months at the Arch camp in Maiduguri before taking an oath with the Quran ahead of their reintegration. So wọ́n kó wọn sí camp fún dídí oṣù mẹ́ta kí wọ́n wá kọ́ lóṣù mẹ́ta tí ó ṣe wọ́n láǹfààní fúnlé ayé wọn kí náà ni wọ́n ń kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ọlọ́run ṣàánú wa. This was disclosed on Friday in Maiduguri by the special adviser to Governor Babangana Zulum on security, Brigadier General Abdullahi Ishaq, retired, who is also a member of the De-Radicalization, Rehabilitation and Reintegration Committee. According to Ishaq, the event marked another milestone in the implementation of the Borno model, which he described as one of the most effective non-kinetic approaches to counter-terrorism in the Northeast and Nigeria as a whole. He said, and I quote, "Beyond the repentance taking the oath, it has been a successful story since July 5, 2021, when the good people of Borno State, under the stewardship of our dynamic leader, Professor Babangana Umara Zulum, agreed to forgive and accept their sons who are willing to drop arms and embrace peace." So ọmọ yín ni
àwọn ò ní láti pìtì yín then ẹ wá káwọn ọmọ yín tó kù kúrò ní south west kílù ó lè lálàáfíà. Today, the Borno model is adjudged to be one of the most effective non-kinetic programs in the history of mankind, with over 350,000 persons willingly exiting the bush and surrendering to the military. Hey, 350,000. Iná jọ̀wọ́ ara wọn pa wọn. So àwọn mélòó ló wà nínú Boko Haram? Wọ́n pọ̀ gan nìyẹn o. Ọlọ́run ni ó ṣàánú wa o. Ishaq disclosed that the latest batch comprised 720 men, 992 spouses, and 2,050 children who are surrendered to troops of the Nigerian army and later underwent documentation, profiling, deradicalization, and rehabilitation. He explained that many of the insurgents were persuaded to surrender through appeals from former colleagues who had earlier embraced peace and reunited with their families. According to him, some insurgents attempting to surrender were intercepted and pined before reaching military locations, while those who successfully made contact with troops were transferred to the arch camp for proper rehabilitation. Ṣẹ́gbọ́n nǹkan tó ń sọ mẹ́ẹ̀. Àwọn tí wọ́n jọ̀wọ́ ara wọn lẹ̀ yìí, àwọn tó rí ti kó yọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n ti sọ pé àwọn kó nǹkan ìjà olóró lẹ̀, àwọn ò ṣe ẹgbẹ́ afẹ̀míṣòfò mọ́, àwọn náà ni wọ́n ń lò láti báwọn ẹgbẹ́ akẹgbẹ́ wọn sọ̀rọ̀ pé ìjà ọdọ́là ó kọ lásán ní sọ ni, ẹ mọ̀ jẹ́ àṣekínní mọ́, kò sáǹfààní kankan tí ń ṣe fún wa, ìjà wa náà mọ̀ gbé nù gbòòrò bíi tàwọn èèyàn ti ń gbẹ́ bẹ́ nù gbòòrò, ayé sì wà táwa náà jẹ o, ayé sì kù táwa náà jẹ o, ìgbádùn sì ń bẹ táwa náà sì gbádùn o, pé kàn máa bọ̀. Àwọn kan kúrò ní káàmpù àwọn Boko Haram, wọn ò ráàyè dọ́dọ̀ àwọn sọ́jà táwọn ẹgbẹ́ wọn fi pa wọn lójú ọ̀nà. Ìwọ ó fẹ́ lọ darapọ̀ mọ́ wọn àbí ìkẹ̀ù, ìwọ wọ́n náà fẹ́ lọ jọ́ ìwọ̀n àbí ìkẹ̀ù. Wọ́n pa àwọn kan wọ́n láǹfààní àti dọ́dọ̀ àwọn sọ́jà. So he added that camp administrators engaged the clients in various activities aimed at preparing them for peaceful civilian life after spending 3 months in the program. All right, the women, he noted, also received vocational training in catering, in catering services. Tani ó gba ìyàwó Boko Haram kó wá bò ń dáná wedding, knitting, cap making, tailoring, and soap production, among other skills. He said, and I quote, the state government has also provided starter packs for the clients and their spouses to support them in their post-camp life. He further revealed that the Borno model had previously reintegrated 8,960 clients in batches 1 to 8, bringing the total number of reintegrated clients to 9,680 with the latest batch. The beneficiaries, he said, came from several local government areas, including Bama, Konduga, Maiduguri Metropolitan Council, MMC, Jere, Mafia, Mafa, Dekwa, Goza, Damboa, Mate, Monguno, Kukawa, Ngala, Kalabaji, and Gubio. According to him, community leaders and members of the Civilian Joint Task Force, CJTF, and Hunters Group participated in screening the repentant insurgents before recommending them for reintegration. He urged the beneficiaries to be law-abiding and actively participate in community development initiatives upon returning home. Ẹ má padà lé lásán o, gbogbo tí wọ́n bá ń ṣe ń lé, ẹ má bá wọn ṣe, kó má dàbí ẹni tí ń lọ ọ̀run, má jọ òkun, má jẹ kòló, ní tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run ni wọ́n má bá wọn jẹ, má fàjàngbọ̀n, má yìnbọn, má ju bọ̀m̀bú, nǹkan bá ń ṣe nínú abúlé yín ni wọ́n má bá wọn ṣe. Earlier, the Commissioner for Women Affairs and Social Development, Hajiya Zuwaira Gambo, represented by the Permanent Secretary, Babangana Kadai, described the occasion as a celebration of hope, reconciliation, resilience, and peace building. Kadai praised Governor Sulum's leadership, noting that his administration had continued to receive national and international recognition
for rebuilding communities affected by insurgency. She said, and I quote, "Under Governor Zulum leadership, thousands of families displaced by conflict have been resettled, communities rebuilt, schools and healthcare facilities restored, and opportunities created for vulnerable populations to regain their dignity and livelihoods. He noted that the ministry had played a key role in providing psychological support, family tracing and reunification services, child protection interventions, vocational training, women empowerment, and community sensitization program, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. No, ibi tèmi wá ń lọ leléyìí. Ìjọba láwọn òfin wọn lẹ̀ lọ́wọ́ òfo, wọ́n gbé kọmitì kalẹ̀. Bóyá tí ọmọ tẹ̀lé wọn lọ́nkọ̀ọ̀kan, sọ ma gbó lẹ́yìn, ọmọ àdúgbò bí tó ti wá, kí ló kọ mọ̀lẹ́bí yín, kí ló kọ ẹbí yín, kí ló kọ olórí ẹbí yín. Gbogbo àwọn nǹkan yẹn rọrùn láti ṣe ńlẹ̀ káàárọ̀ òjíire jùlọ àwọn Fúlàní lọ. Ọdún wo ni wọ́n ti wà nínú gbó ibi tí wọ́n wà. Still náà, majority wọn náà tí wọ́n bá kéré jù, kódà kan kéré gan, wọ́n sì lè identify ilé wọn. Ṣé wọ́n máa bá lébọn ṣe filé sí? Bàbá àtìyá wọn ń kọ́, ṣé nu wọn ó dùn láti rí wọn? Lo and behold, kò sí ẹnikẹ́ni láàrin wa tọmọ ìrẹ́ ọ lọ sí ìrìn àjò tàbí tí ó wà ń bì kan fọ́pọ̀lọpọ̀ ọjọ́, ká mọ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún o, táàrí wọn tínú wa ò ní dùn. Ṣé ká kí ìjọba ìpínlẹ̀ Borno pé wọ́n kú iṣẹ́ ni? Àbí ká bẹ náà tẹ́lù wọn pé ń tó yẹ kí òkóbó wọn bọ̀ kò bọ́? Ó lòun lè bọ òwú sínú abẹ́rẹ́ lóòkùn láì gbéná dání. Ọlọ́run nínú àánú ẹ̀ ni yóò ṣàánú wa. Òye yé mi pé àwọn tí wọ́n reintegrate yìí, let me say it categorically, pé majority inú wọn ti repent ní tòótọ́. Ìgbé ayé inú igbó yẹn kò mọ́ wọn lára, kò bá wọn lára mu. Ọ̀tọ̀ ni tí wọ́n promise wọn, ọ̀tọ̀ ni tí wọ́n bá pàdé ńbẹ̀. Ọkàn majority wọn ti kó ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n kò sórí ọ̀fẹ́ àti kó láàrin àwọn ẹgbẹ́ wọn. Wọ́n pa wọ́n dànù, wọ́n ti waste wọn. Tabarẹ́ nìkan tí ó dédé sọ pé I no dey interested again. I wan go town. You wan go town? Here they go. We don release you. Tí ọmọ lọ tí wọ́n yìnbọn fún látẹ̀yìn pa ń bá sáà ń wo fíìmù. Ìwọ tó bá ti bá wọn darapọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá lóòsè mọ́ irọ́ o. O ti bá àwọn èèyàn lóko lè. Ọ wá dìgbà kan wá ní ẹ wo mi ò sọ lọ prison kankan mọ́ o. Mi ò jalè mọ́ o. Ọ jalè mọ́. Tó ti máa ṣírí wa dey play ńlọkọ rẹ̀. Kò sí wàhálà náà. Máa lọ, kò sí wàhálà. Kàpó ó lóun ò jalè mọ́. Wàhálà á fẹ́ jalè kú ti wà, ẹni kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ. Pàdé ẹ̀ máa lọ ó dàbọ̀ o. Láwọn la máa ra o. Kò ṣe kó o dé gbòòrò kó máa lọ fẹnu já wáyà káàkiri pé iṣẹ́ táwa ń ṣe nìyẹn o. Àṣeéfi lọ́mọ lọ́wọ́ dẹ̀ ni fún wa o. A máa ṣe forever ni o. Wọ́n ní ọmọ lọ. Wọ́n kàn sànà mú látẹ̀yìn ni pé wọ́ olórí burúkú. Ó fẹ́ lọ sí gbòòrò láti lọ fún ọkà wa. Now, Ọlọ́run nínú àánú ẹ̀ yóò ṣàánú wa. Àní rí jàǹbá o, àní rí bí o. N ò sì fẹ́ pẹ́ rárá. Ṣùgbọ́n mo béèrè ìbéèrè tí mo rò pé okay, ilé tí mo ní wọ́n ilé ńlá dẹ̀ ni o. Ilé ńlá dẹ̀ ni o, ó lè ọ̀wáyé eré o. Kọ́lọ́wọ́ dáríjì mi, ó lè ọ̀wáyé eré o. Seyi Makinde demolishes building used for storing weapons in Ibadan. So I blame government for that. Now, lórí eléyìí tí mo sọ yẹn, mi mọ̀ bóyá ara ẹni tó ní nǹkan tó fẹ́ sọ, bóyá ní nǹkan kan tàbí méjì tá a fẹ́ sọ nípa rẹ̀. Pàápàá tí èèyàn kan bá ti pè 2 minutes ńlá fi sọ̀rọ̀. After 2 minutes, wọ́n kọ̀ tiẹ̀ lọ́dọ̀ mi ń bì. But ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré deliver message eléyìí. Breaking. Seyi Makinde demolishes building used for storing weapons in Ibadan. The Oyo State government has demolished a building allegedly used to store weapons in Ibadan, the state capital. The demolition was carried out on Tuesday, Oninani. The government alleged that the residential building was used to store large quantity of arms and ammunition. Kí náà fẹ́ fi ṣe?
ṣé wọ́n mọ̀ fífẹ́ wọ́ náà ni àbí nítorí election tí ń bọ̀ lójú ọ̀nà náà ni nígbà tá a wá ń kó bọ́n pamọ́ láì ṣe indomie tá à ń kó bọ́n pamọ́ láì sàpò ráìsì tá a fẹ́ há fáwọn èèyàn tá à ń kó bọ́n pamọ́ láì ṣe sún ńláńlá tá a gbé láwọn èèyàn lọ́wọ́ gbé kí wọ́n lọ ṣe jẹ́ kí wọ́n egun yàn jẹ́ ńlé kán kẹ́ bí wọ́n jẹ́ ńbẹ̀ tó wá jẹ́ pé bọ́n la wá ń stọ̀ kánú ilé kí ni ìṣòro wa ń lẹ̀ káàrọ̀ òjìrè kí ni ìṣòro wa Nàìjíríà àwọn tí ó joyè àwa tá a mọ fàjàngbọ̀n wèrè káàkiri a mọ fàjàngbọ̀n tí ò nídìí káàkiri kò sínú ọmọ olóṣèlú tí ó gbébọn dání àwa lásàyà àgbààgbà mọ fẹ̀mí dínkù ọ̀pọ̀lọpọ̀ ló ti pàdánù ẹ̀mí wọn ṣíṣì tọ́yọ́ wọn ò fún mọ̀lẹ́bí wọn o. ọ̀dà o. The demolished property consists of a story building and 2 bungalows within a fenced compound. The building is located at Gbenku area along Arubiewe Road off Olodo Garage, Ibadan. Commissioner for Public Works and Transport, Majid Mogbanjubola, revealed that security operatives uncovered the suspected weapons during an ongoing investigation. According to him, the demolition was carried out on the directive of Governor Seyi Makinde, underscoring the administration's resolve to combat insecurity and criminal activities in Oyo State. Ẹja gbóṣùbà kárí láì fún Seyi Makinde lórí eléyìí. Ṣùgbọ́n ilé tí wọ́n ti kidnap ọmọ kí lorúkọ ẹ̀ àbúrò Adélábù tí wọ́n lọ wó òun eléyìí kù díẹ̀ káàtó. The demolition is coming few days after the state government demolished a building used in the abduction of a sister of a former minister of power, Adebayo Adelabu, and her twins. On Monday, the government demolished shanties located at Mobi, Ring Road area of Ibadan. Should the government demolish properties used for crime or use them for something beneficial to the resident? Share your thoughts. Imbo, gbọ́dọ̀ fílẹ̀ fún ẹnìkankan torí pé ọkàn wà ń bẹ̀ whatever tán bá ṣe ń bẹ̀ yóò dàbí ẹni pé wàhálà yẹn náà fẹ́ fi fà. Now, election ń bọ̀ lóòótọ́. Ọ̀gá wa Adébáyọ̀ Adélábù Pẹ̀nkẹ́lẹ́ wọ́n múra láti díje fún ipò gómìnà. Lo and behold, ká ní gbogbo wa la ní ìtẹ́lọ́rùn bí tọ̀dọ̀ mi bí tàkàndọ̀rọ̀ Awikonko, mi ò advice Adébáyọ̀ Adélábù o. Whatever tó bá wù kálukú ni kálukú lè pursue láyé. Orí adẹ́tù ń pètè àrán, orí adáran ń pètè àtijọba. No offense. He's old enough to know what is good for him. But me, as far as I'm concerned, mo ń ṣiṣẹ́ ní Central Bank of Nigeria. Lágbára Ọlọ́run ó ṣiṣẹ́ mi tí wọ́n fi fẹ̀yìntì ń bẹ̀. N ò ní báyìí yọjú sípò gómìnà. Ipò gómìnà táwọn kan ti máa ṣépè fún mi, táwọn kan pè mo ṣe dáa, táwọn kan pè mi ò ṣe dáa. Tó bá jẹ́ pé Ṣèyí Mákindé ó jẹ́ gọ́fúnọ̀ pé wọ́n jí àwọn ọmọ kó ní skul ìbátí kan òun náà kàn mọ́ bá wọn kẹ́dùn náà ní bí gbogbo wa ṣe ń kẹ́dùn pé ìyá ó lágbára o àkọlọ́ ń sàwọn ọmọ yẹn rírí o, ṣùgbọ́n nísìnyí ó ti fa mọ́sùn lé fún rẹ̀ àìsàn àìwo àti lọ àtìbọ̀ tí ìjẹun orí ráìsì ọgbádùn àgánràndì ilé olókùú tí ìnísinmi ó ti fa fún rẹ̀. So bó bá jèmi ni Adébáyọ̀ Adélábù tọwọ́ mi ti gbàgbẹ̀mù tí mo dẹ̀ ń mọ̀ jayé mi jẹ́jẹ́ kò ní sí problem kò sẹ́ni tí ó tiẹ̀ pay attention sí ọ. Àbújá ni wọ́n fi ṣe lé ẹ̀kọ́ kan ni wọ́n mọ̀ wá Ìbàdàn n tó bá kàn nínú ẹbí wa Ìbàdàn wọ́n mọ̀ bá wọn dá sí. So á jẹ gómìnà ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló kó léra n sọ pé kò ní wọlé gómìnà o, tó bá padà jẹ gómìnà náà kí ni ó fi ṣe? Ṣé yóò kówó jẹ ni n tó ti ní kí ni ó fi ṣe? Bí ó bá ní kówó jẹ kí làwọn tí ń bẹ lẹ́yìn ti ṣe tó rí pé unique àbí kí ló rò pé òun tó ń bá débè òun ó ṣe tí ó unique? Nobody can deceive us anymore. Kò sí ẹni tó lè jẹ governor tàbí president tó lè mú turn around kankan wá tó lè change situation Nigeria, tó lè change situation Nigeria overnight. Àwọn àfọdún yẹn dún náà ni gbogbo àlà nírètí o lóòótọ́ o. The only solution for this country
the only best solution for this country tó máa mú fọkànbalẹ̀ fẹ́yìn tí ó mú kó fọkànbalẹ̀ fáwa tí ò ní jẹ́ ká pariwo gbọ́mọgbọ́mọ tún ti dé o àwọn kan tún ti dé o àwọn jàǹdùkú kankan tún ti dé o òun náà ni ká ṣá sí wẹ́wẹ́ kẹmọ́ ọlọ́lẹ́mọ́ káfí ọlọ́láfẹ́ ká pín ire ká láàrin bíi tọlọ́fà mọ́jọ́ ńlẹ̀ bàbá tèmi àwọn Ìgbò á mọ̀ patronize wọn Haúsá Fúlàní á mọ̀ patronize wọn àwa náà ń tá a bá ní wọ́n mọ̀ patronize ara wa wọ́n mọ̀ patronize wa lẹ́yìn ìgbà tá a bá ṣe léyìn tán àwọ̀ kàn lọ fún gbogbo inú igbó wa ni a lọ fún tajútajú bẹ̀ ẹ̀ ń bá wà ń bẹ̀ kó wọn parẹ́ máa yí la mọ́ bẹ̀ nígbà tá a bá ti ṣèkéde lórí rédíò lórí tẹlifíṣàn ẹ̀ ń bá wà nú gbẹ́ bọ́ sáàrin ìgboro ẹ̀ ń bá wà nú gbẹ́ bọ́ sáàrin ìgboro ẹ̀ ń bá wà nú gbẹ́ bọ́ sáàrin ìgboro nínú ìlú tọ̀dọ̀ yín ẹ wojú àwọn èèyàn tí ń bẹ ń bẹ̀ tá ní sàráàlú yín ẹ fà á lẹ̀ fúnjọba ẹ fà á lẹ̀ fáwọn agbófinró tá a bá lè ṣe bẹ́ẹ̀ nísinmi bá dé bá wa gbogbo eléyìí tá à ń sá káàkiri àjẹ gómìnà ẹ̀rọ náà ní bẹ́ńbẹ́ gbogbo yín náà lẹ́ padà èmi ò sọ pé ti Adélabú báwo kọ́ lọ jẹ́ o Ọlọ́run ó fún ṣe o Ọlọ́run mú débẹ̀ láyọ̀ àtàláfíà o ṣùgbọ́n gbogbo ambition yìí ni ò lè fáwa tó kù nísinmi ẹ̀yin nìkan lẹ̀ ń nísinmi ẹ̀yin nìkan lẹ̀ ń gbádùn ayé àwọn ò gbádùn ayé àwa náà sì fẹ́ gbádùn ayé àwa náà fẹ́ fà òyìnbó jẹun fa a fẹ́ sùn ká dijú méjèèjì a fẹ́ gbé pẹ̀lú ìfọkànbalẹ̀ kì í sẹ́yìn elite nìkan ni wọ́n ní kó wá gbélé ayé ẹ̀ lè dálé ayé gbé láìsí àwa sọjá wa náà gbádùn ayé the best thing gbogbo asòfin gbogbo ohun tó wà nílé ìgbìmọ̀ aṣojú ṣòfin l'Ábújá gbogbo ẹ̀yin tẹ́ wà ní senate l'Ábújá tẹ́ wá láti south west ẹjẹ́ pín Nàìjíríà Ọlọ́run ràn wá lọ́wọ́ o bá a ṣe máa sọ fún inú tẹ́ ẹ̀ nígbà o torí ọ̀kánjú àwọn olè ojú yín tán bá jí yín lọ́mọ gbé àwò ní pt yín o bọ́n bá jẹ́ yín gangan gbé àwò ní pt yín o èmi sọ bẹ́ẹ̀ o wọ́n bá jí ń gbé o pé bọ́yá máa pt yín pé wọ́n gbé sẹ́nítọ̀ kan àbọ̀n gbé house of rep member kan àbọ̀n jẹ́ ọmọ gọ́fúnọ̀ kan wọ́n gbé yín fọ̀ yé ni o torí pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yín náà kò sí lẹ́yìn yín Ọlọ́run ṣàánú gbogbo wa akandọ́rọ̀ Awikonko Àjàó àrà Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe é jẹ́ máa lọ wọ́n jẹ́ ń gbà pé gan mọ́ àánú Olódùmarè ò ní fi sílẹ̀ omi ò ní wáyé tiẹ̀ ní wá mi tì àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra lílẹ̀ tí ìyá kọ́ńdàmú ń relé mi o ilé mọ̀ ìyá ìyẹ̀rú ọ̀kìn mo ti ń lọ ẹ láìkẹ́ fọ́lù péjì mi lórí Facebook Awikonko Television àti Awikonko TV ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹ já sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣàlẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọmi orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì bólówó ẹni ó bá mọ̀ pé léyà ìwọ̀fà o aṣíwọ́ o kò ríro dádì àmọ́ mi alákàndá ló ń dágbére brother and sister o tó ń dọjọ́ mìíràn o ó dàrọ̀ òrùn ayọ̀ lásán àní tójú òun dojúkú I love you all bye bye.